أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رب لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم ولا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم رب اشرح لي صدري ويسر لي أمري وآلوا لأقدة من لساني يفقهوا قولي السلام عليكم ورحمة الله وبركاته akan mo ya wa ninu esin kakri gbogbo agbalaye ike olohun la olohun ore ajeje to olohun ko ma ba nabi wa muhammad sallallahu alaihi wasallam kike olohun ma ba wa rale anabi ike olohun la olohun ko tun ma ba won sabi anabi ati gbogbo eni to ba gbo to gba tawon tun tele titi dijo keyin alama mi to lonjo ma se siju ana wo gbogbo wa ma se ma se ladua lo ma se yorun si wa idunun wa olonjo ma jo di ibanuje yorun wo olohun la nwa olonjo ma binu si wa ibinu wo olohun olonjo ma se gberi wa sa olala aula wala kuwata illa billahi lalil azim ah line don no penu láì ní ṣe kí ni o láì ní dónà pẹnu mo rí fídíò bàbá àràbà àbí kí ló pe rẹ àràbà tó lóun babaláwo láìpẹ tó ń ṣe fídíò pé ọ̀tọ̀ ní tóun sọ kìnnì kan kìnnì kan mo wá padà discover kódà ìpọkùnrin yẹn ń wá ọ̀tọ̀rin tó ń wá ó fẹ́ lò wá lórí platform wa ó fẹ́ lò wá fún fi boost ara ẹni mánu bàbá àràbà yẹn ó fẹ́ lo save your soul fi boost ara ẹni mo ti rí bẹ́ẹ̀ mo discover bẹ́ẹ̀ torí pé challenge ta trò sí kò tó bẹ́ẹ̀ ọ̀tọ̀ ni kọ́ tí mo tún wá ń sọ ń bò mí ọ̀tọ̀ ni tóun ń sọ mo ń wírú márùn bàbá àràbà yẹn ó ń wírú ọ̀tọ̀ ni tí mo wí ọ̀tọ̀ ni tóun ń sọ jáde mo wá wò pé tí a bá fẹ́lẹ̀ lé sí eléyìí kan èèyàn kan máa lọ máa promote irú ẹ̀ nítorí kò fẹ́ change kó òbí rọ tó ń pa kò fẹ́ change ó fẹ́ máa ṣe babaláwo lọ but ó wá fẹ́ lo platform wa kó fi boost ara rẹ̀ táwọn ọ̀dẹ̀ nígbà báyìí fẹ́ fi wá boost ara rẹ̀ kò ju pé a máa bá wa tá a bá ń sọ̀rọ̀ òfin kò ní gbà a máa tú ìṣòro rẹ̀ síbòmí tá a bá ń sọ̀rọ̀ òfin kò ní gbà a máa tú ìṣẹ̀ síbòmí mo pẹ́ ìwọ yìí ó fẹ́ play game fast and loose pẹ̀lú wa tí ó dẹ̀ possible tó dáwọ́ ń ṣe mógún mo gbọ́ gbogbo ohun tó sọ mo gbọ́ bóyá ń sọ̀rọ̀ ifo gan bóyá ń ṣe fídíò yẹn lọ́wọ́ orúnkún mi mo wà nu mọ́tò mo páàkì mo dídì páàkì ìmọ̀tàbúrò mi jọ lọ́ra alọ́ra súyà ibi tá a ti wá lọ́ra nǹkan lọ́dọ̀ sísà wa kan mi báyìí madam shaw fáwọn tó yẹ pé wọ́n mọ madam shaw ládùúgbò wa mi báyìí alọ́ra súyà èmi tá a ti wá ń jẹ́ inú mọ́tò ni mo ti ń gbọ́n tó ń sọ mo fara balẹ̀ gbọ́n tó ń sọ mo wá ń gbọ́n tó ń sọ mo wá ọkùnrin yìí eléyìí fẹ́ lò wá ni o eléyìí fẹ́ lò wá ni ó fẹ́ lò wá fi boost ara ẹ̀ ni onírọ̀ ni mánu bàbá àràbà yẹn kò ní kankan kò ní káfí náà ó wá sọ fún mi pé kémi lọ bá wọn ìjọba kí n lọ sọ fún ìjọba pé ìjọba kí n lọ kí lọ gba approval wa pé kóun sa ogun sẹ́mi àbí kéèmí lọ sọ́dọ̀ àwọn ìjọba òkè wá ní ogun àbí ẹran yìí o àbí ajá yìí o òun máa sà sí o mọ́tò ló máa pa o tí mọ́tò bá pa ajá yẹn o nǹkan báyìí pé ó ṣàlénu ó pé ẹlẹ́nu ni ẹ àbáràbà
elenu enu lasan lo le un to ni lo so yashi bi ko mi okay bismillah o gbono ah bismillah ah o da be elenu lasan enu lasan lo le wa like oni ka fe no koni kosi koni fensik o wa nu wo sa si mi ri mi o fe play oro e mi se ni gbe photo e wa mo tori mo ti ri po ni ro ni e o ni tumo iro lo pa wo baba ara ba e mo ri po ni ro iro lo pa ko oro e o ni di ka won e se topic fe ko e ko mu e to ba ti soro ba e ko benu song ko get out wo to je kokon to ba ti soro ko benu song ẹnu pé ìkọnú àwọn àgbà àfà wa ìfìlàwọ ni mo dé ìtọ́kọ̀ ń jà mí láàmú kí ló dé ìkọnú àwọn àgbà àfà wa sheik habib kọlọ́ba wa fún ọ lálàáfíà kọlọ́ba wa yíwọ padà kọlọ́ba wa fún ọ lálàáfíà omi ara wọn kọlọ́ba fi dì wọ́n mọ́lẹ̀ iṣan ara wọn kọlọ́ba fi dì wọ́n mọ́lẹ̀ kọlọ́ ń jọ kó bá wa pa ṣiṣẹ́ wọn rẹ́ kó bá wa pa ṣiṣẹ́ wọn rẹ́ kó bá wa dúró tì wọ́n ìdùnnú ayérayé kọlọ́ jẹ́ ọmọ bá sheik wa sheik habib sheik habib sọ jáde nínú àwọn ọ̀rọ̀ tó ti sọ wọ́n ní ifá yín ò mọ geography ṣé rọ́lá fa habib pàǹgbà ẹ̀ wọ́n ní ifá yín ò mọ geography ifá yín kò mọ geography ṣó mọ geography bàbá ràbà ṣé ifá yín ṣó mọ geography àbí kílẹ̀ ń pè ṣó geography àbí geography bí jo ni bí ja ni bí geography ni bí geography ni ó ṣáà jẹ́kọ̀ọ́ bàbá ràbà yẹn àfa àwa sọ pé ifá yín ò mọ geography ẹ̀yin dẹ̀ ń gbé fa yẹn ò ń gbé káàkiri ò ń fi yẹn kínní kan ẹ lè ṣe kínní kan ìrọ̀ ló ń pa orí pé mo ti sọ fún ẹ láti jọjọ ìwọ bàbá ràbà o wa ri kankan se o tun wa n lenu pe eni kafina eni kini kan iro lo pa so ni fun e gbo even afa oni jomasi mo ma ro gbogbo awon afa se awon babalawo yi won fe ma won wo en to ma hype awon onigboro ni won je kankan won ni kankan oni ro ni won won to ba ti soro bayi ka ko gbenu so ko dake o were kan to pele ni baba araba eni gbenu so torí pé ohun tó hàn nínú ń pè mọ́ra wọn onírọ̀ mò ń sọ̀rọ̀ pa ṣọ̀ǹgó yìí ó ní ṣọ̀ǹgó ṣọ̀ǹgó títí tílé ọ̀yọ́ ló pokùnso ṣọ̀ǹgó ṣọ̀ǹgó tílé ọ̀yọ́ ló pokùnso àbọ̀pọ̀nù ni ẹni bàbá ràbà ṣọ̀ǹgó ọ̀yọ́ ló pokùnso kí wọ́n wá ní first ṣọ̀ǹgó èwo ní first ṣọ̀ǹgó aláàfin ọ̀yọ́ yìí àbí first ṣọ̀ǹgó ẹni tó ń jẹ́ ṣọ̀ǹgó yìí ṣó pokùnso àbí òpokùnso ó wá nèmi ní ẹ kínní kan nípa olú òso olú ẹ̀mọ́ o fẹ́ twist ọ̀rọ̀ yẹn jẹ́ ń gbé ẹdẹ́bẹ̀ wọ́n máa ń pe bí olú ìtòrí olú ọ̀yọ́ olú ìkẹjà olú mushi lápèjúwe mo kàn ń lò bẹ́ẹ̀ ẹ pé olú ló máa ń pe bí àwọn ọba wọ́n máa ń pa àwọn ọba míì ni pé olú kìnnìkan nígbà tó wá pokùnso nígbà tí ṣọ̀ǹgó pokùnso nílùú ọ̀yọ́ tó pokùnso tó àwọn ọmọlẹ́yìn yẹn wá ń pariwo pé àwọn èèyàn wá ń bú wọn pé wo ọ̀gá yín ti pokùnso ẹ bá wa ṣe àpọ́dàmì kẹrẹ bàbá click love and like àwọn ọmọlẹ́yìn wá ń pariwo pé àwọn èèyàn wá fi ń bú wọn pé wo ọ̀gá yín ti pokùnso ọ̀gá yín ó kọ́ mi suicide ó ti pokùnso ìgbà tó fi ń bú àwọn ọmọlẹ́yìn wọ́n fi ń bú àwọn ọmọlẹ́yìn ẹni ló wá làwọn ọmọlẹ́yìn wọn jáde pé olú kò so ohun tó bí olú kò so nìyẹn kí ló ṣe ẹ lọ́pọ̀ mi mọ tí mo sọ ni ohun tó bí olúkòso gangan òun nìyẹn kẹfí pra ẹni olú òso olúkòso lórí burúkú wèrè olúwo ni òso olúkòso ṣọ̀ǹgó pọ̀kùnso ni nàá
commit suicide ni now o popo so ni now ki wa le wa paro fun pe ko ko so hun eni to je pe o ni first chunk going kini lo joko si mi ko se to ma fun elesi ko get out ku se to ri ti ero to ma fun eni esi kokun to pa ti ri pe o ni ro ni to ba gboro jade a ni de lohun to ra ti ri pe un ta challenge ti mo fun e ko ni ti pe ma se wa lo ba joba pe eyin joba e wa fun mi ni approval o emi ati ajagumale abi kilo were pere araba emi ati e o ajo fe se munokosa o ajo fe sa ogun sira wa o togun ba ti wa togun yan ba ti wa ran mi o kini ko o togun yan ba ti wa ran mi o nko lo pa mi o ode ni e so ma se ru e so lo pa ma mu e to ba sa ogun si mi ti ba ku so lo pa le bu mi fun ode ni e o kon wa ka ma jo rojo ni ani fun elesi solo pa ma mu mi ti ba wa le mi ki wo sa si mi o yibo mo mi o sabilada o wa sa nkan si mi ogun e wa ran mi olo pa ma mu e solo pa mu yo fun ri nigeria so wa nu ofin nigeria olo pa ma mu en to ba en to sa si yan solo pa ma mu e okunrin ye o gbadun bismillah kini ti gboloju agboyibo ni mo mu si olo pa ma mu eni to wa nu ile to joko to sa nkan si yan ti kini ye wa run to sa si so lo pa ma mu o ni la kai iru wo lo wa ni ke bi lo gba ki lo gba permission wa lodo ijoba pe iwo ni iwo fe sa se mi ma se lo ba ijoba pe ijoba ejo o e wa fun igba ve lo gba proof wa gba proof lowo yin pe mi anti araba mo ni ajagumale araba ajo fe down to se wo lara wa o won gba permission now jaka to wo ni jo wo si mi nte mi win yen o need ka lo gba permission a need ka lo be anybody ko fu wa ni permission iwo need permission mi no need permission abi yama yama lo nse so afon ni jomasi ma da okunrin yen lohun iro lo pa o fe ka won yan mo won ni o fe polowo were to nse ni o fe polowo ogun to nse tule gba to la foruko mi na official topic nsin o sha wi woro woro ni awon le gbenu eson o kera ti ko mi gbogbo to n paro pa eni yen ohun ni mo paro fun pa eni je wa play ti mo so pe eyin eleboy eyin le bale aye je ma play e ko fun e to ti ba play e fun e koda gbogbo eyin onisese eyin le bale aye je ologun te n sogun gbogbo eyin te n sogun e kijoba gbogbo e to ba ti pere lologun o ye kolopa ma ko gbogbo yin ni gbogbo yin afa to ji gbe lenu jo meta yi brother ko to ji gbe nigba to ji brother yen gbe awon ta lo ji gbe se bayi awon to se shiriku ni se eyan la so lo ji se awon kidnapper lo ji se bawo ni shiriku lo ji gbe se bawo elebo lo ji gbe kina fe fi se ngba to ji kina fi se so over one ru bo ni abi e ja play je play for his brother yi brother ton jigbe lenu jo meta ni yen le o voice yen direct gongo un lele ton jigbe yen gongo tawon ologun awon gbomo ton jigbe ton fe fi se tutu ohun lele sawon ordinary se christian ma love yan se tutu so wa nu ninu lo awon christian so ma fi yan se tutu se muslim bi ma se tutu afawon afa elebo nu wa ton ti ya olori buruku awon nkan lo se tutu but eyin oni commit to ke se tutu ke rubo lo ke fi yan rubo ke fi yan se tutu ona ti ni yen won wa ko se ori buruku yen lowo ti ni ma gbo assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh emini eniti
as a kanwa. That's on your Thursday. To social media. So alaide kumere. Looking got the ocean. Alhamdulillah. So, because I just saw,
wa ni pe nga ti mo ni nga ti mo ti pa ido do won by 3 o'clock ni awa wa asa so o wa ni o so at party ni ati wa ti mo fe wa dojo Friday because me kill dojo Friday so man that inform mo to wa so mo lo ojo yin emi so jale ni gate it no cover shele sim join kon la lu shele sim mo inu de dunga mo se be kini lo ifo nem ah mo sa ko dadi ni abu mi ni ke ah ni ko kwa ni kwa ni kwa ni kwa ni kwa ni inu ta ona shadu inu dunga onda shadu wa so my own intention is that kin mo do salon de ou di mo fè soda, mo fè kòs soda site, ki lò se gaj, ki lò gomò tou. Ni, time, ti mo fè soda, e se ma wò mò tou, ni ke shon lò si dèk into soda, shon lò si fwik into soda. Da time mwenye, ni kò kò mwenye wà. Tò kò pa kò an kò ma shabò si anan, ni kò lò yè lò nan lò kò. Mwen se mpè mò tou kanti yò kò wò kò jawa, lò mò bò si ne. Wò kò wà. A fashion loan. Get away. A fashion loan. So I go to a car on my motor. All those stomach balls, all those. All my so, I be to my law. Mushin Wally, Olusha Wally, Kinek or Wally, who should be Wally, Wally. At getting out of Monsa. A boy, it's a little. A fashion loan. A fashion loan. Bow. Mussa, Missy Mushin Lonny. Again, Mushin Wally. Saying go to say anymore to him is all. Connecting, nigba ta won ko yin sele ta ti ji mo se connect ni pa eh so gbo mo se connect mo pada awon logun mo to yin mo bi awon meji se ma pe ko awon ko pe yin en to wa mo ko pe awon mini bus yin sit meta lo mani iko leyin iko laarin iko ni waju en to wa ma bus yin dada so ti siti eyin patapata yin eyan meji ti joko si bi window side yin window side atari o ti joko si be o ti sumo o ti sumo bam o ti kun won lorun o ti fe chemical si won mu gbe abawole on sun sitari yin igbegbe window yin meji lo wa benti igbegbe window yin eni ko ti sun eni ko wa go ti sumo eni o ti sumo o ti sun yo and the cover leg bay, almost. As you want you to drive at the end of my wife, I mean, general also. So, and to one needs to see, I mean, those of the fashion loan, one shell machine, okay, Babu, your body, your wallet. Wally, what's left? I think, out of my jaw of that, I think they be garaging, guide us among the motor machine, I think they be. Mo ti sunu Olopo mo sunu bamba mi o mo anything ti ta fi dako re Olopo dako e mo ji ati ba wa ninu moto o ti transfer sinu moto inu siena ni moto o ti de wa o ti sunu aloku o ti gba fun lowo wa ah mo ji mi so ko believe pe ki lo sele se o do se mo lala gabi Simon, I hallucinate in a billion shelly. Me and Sikoko believe we're for in the next 5 minutes. Like, Toma, you go, ah, kilo shelly, a kinny. Ah, Okumi, you will have why you see Anna. What's a Tao Lira one? Question, Queen, Senator Wayne, question, one Puayoko, Cosmo, Cosi Chamber. Abby, Tower, Uncle, Tower, Bian, Bian, also, I want. Kilo n pe ni shrine se bibi je tin jogun te n pe ojubo ta n pe wole nsin sha ti gba kolu ni abiru awon yewo lawon ile elo sa balekun sha ni ka po wole nsin ni sa okay
ani ke nbodi ti po le da fe po le po wole mi ro be ba ma gba ko kino pe ni shrine se bi to tin jogun oju bo tem tin bo ogun tem pepo si tem data si tem da gbogbo ogun yen si yen lo pe ni shrine ai se mo su mi ma ni shrine se christian ni shrine se be yon ni se se le ni shrine eyin le mba ye jese e a ma gbo lo. Okunrin lo ko fi bere because me ni wa so bi okunrin mi jo bi meji wa ba wa mo okunrin
That is their own business, so when she wants to say, Okom will be with celebrity or their beauty or their calabash in a bay or their basil of a bay, dear, or it be a day. Academy,
Like before I came to my share game working up, you knew me doing that. Oh, I was with him now. The same thing. Same one share from previous people here. Yeah. One repeat a female. One repeat a female. Love up, man. She, what's on my condition? Oh, would you have? Can you share it? Brother to sorrow you. Brother to jigbere o. En to jigbere o. Sorry. En to jigbere o. Like 6 to 7 times. To wash mistake. No to wash she. When you shall go in my shark go with me fat gable. Machine on the do. We need to ask when you are. I was suspended, you call me. Sunday. On your Saturday, I was suspended. On your kitchen. On your Sunday, yeah. So I give you the low last. So I must give you some one. One for me, bread that cheese. Not for me. Bread was a very good jam, was in the other one, Jim, but in the cotton in the torture. Oh, yeah, for me. Ah, got the shilling. Wa, no, pa,
ni awon electric fencing yen awon electric fencing yen ni awon security yen lo switch off bien comme avoir des bim ko ko ma shala mu pe nkan si debi wa fun lada mota kido ko be bole mo to wo ju bi yen pe are you sure so mi ni do se yi Masari, it only agbara ni o for like 2 hours because mo water me to come base 2 hours mo sai it only agbara se mo pe teyan ba wa doju ko iyan ni mo bi ti yan aje tin wa to ni kon ti in le se ni ma to ba wa normal gan a ma yin ko mu se n tun ba wa ni normal situation be mi o bi ya mo de sa iwo re to yin ko en ti wa ko ni wa sai iwo re ti mo sai I don't think so. So, just sorry. As a man, was a cool event that time was a chill, My wife started to shock her. Not to follow. Times were to follow me. To follow the more, she's so good. She's so good. Follow me. What's that? When you're back. Mi o kini e gaye phone mi pe o ringi o se kon pe mi o phone mi ringi fuare ti call ba ti poju lo ma nfa yen ti call ba ti poju a ko ma ring le ni ti eyan ba ton phone locked by admin ah ko se ko yin mo ti nki lele to mi sele mo ko fi fingerprint mi sin o se mo to patan ah o tu lock e pada nga to yosa pada shisha mo pe mo ni mo pe mo ni plus ibi to ma wa bi o de se to ma wa e ndu mai mo wa mo ri e mo so mo wa mi me fa ja ni ko mo pe mo switch off mo pe Muhammad ni abu ni ma ko lo o se se to mo mo pe no ma to mo lo chani Muhammad isan charge for me. I didn't know so well.
Iwo to ni ko sadua araba to na nbo araba iwo to so pa dua o ki gba nu islam apere ko niyan o pe ta musubi ba sadua o man gba so diri wa alaikum salam wa rahmatullahi wa barakatuh araba so ti risi pe adua ngba ninu islam sori oni pe awa musubi a le sadua ko gba eyin le ile se nkan tadua e ma fi gba sori padua ngba so de ri pe ayin isese yin aburu araburu te fi isese yin se ohun lele araburu ti awon onisese n se to ye ki joba ba wa toju bo gbogbo were to ma nse yen awon se tutu awon paja awon pa kini ko sara ogun sara esu gbogbo te ma tapo si te nse kini kini yen were ni evil spirit le bi invite wo inu lu e fi ba ye awon eyan je ni e fi da ile aye ru ni nde fi se niyan o ye ki joba toju bo pe were wo le tutu wo le nse ki le ntapo si lori fun ki no mean ah isese ni e ma ba asa wa je nle yoruba oto la asa oto le bo eleyi were lele were te ntapo si lori yen bawo ni ti e se je ki le ntapo si lori fun ki le npa eje sibe fun te ba ri eje eranko e le lu eje eyan ki lo le tabi fun kini yen leje o ye ki joba ba yin toju bo yin joba e ba wa toju bo teyin bo ba nse lebo e ba toju bo ki no npa eje eja aja sori efun ki lo de ki no npa eja aja sori efun ki no fi eja aja se ton teje aja le kini yen lori se bi awon eyan no kidnap yen no be ori awon eyan meta ori eyan meta no be yen o fe be ori enikerin niyan be olohun lohun protect yen ki le nda eje sori kini were yen fun ki le why te nda eje si kini eri te fi nda eje sori e eri wo le eri te pa ma nda eje sori kini e araba je tu foko lu ese kekere o so pe orun mi la gbogbo awon osa yen kini ko se songo lo ni gba ti songo fe ku ti songo fe lo so so pe ti ba ti lo o e ma bo mi ogun nigba to ogun fe lo so ogun so pe to ogun ba ti lo ke ma bo un esu nigba te esu fe lo sesu so fun yin pe to ogun ba ti lo kan ke ma bo un o so be mu mi ni fun mi proof e so because of it nibo le esu ti ni pe to ogun ba ti lo ke ma bo un nibo lo ogun ti ni to ogun ba ti lo ke ma bo un awon osa te bo yen mo nso o
ni bo na ti so fun e pe tawon ba ti lo o e ma tapo sawon lori bo na ti so be ni bo na ti so be mo proof bi ton ti so be wa pa o so be no mo ni sai di situ gba to ogun lo ogun so fun o so fun yi pe tohun ba ti lo o ke ma tapo sohun lori fun mi proof bi ton so be o ya so pe tohun ba ti lo o ke wa ma bo hun fun mi proof e so go so pe tohun ba ti lo o ke wa ma bo hun fun mi proof e esu so pe tohun ba ti lo o ke wa ma bo hun mu proof e gbogbo awon were te bo te n dapo si yen fun mi proof gbogbo won bi ton se pe tawon ba ti ku o e wa ma bo awon e wa ma tapo sawon lori lo mu proof wa fun mi lo mu proof wa to ko le abi o so pe tawon ba ti lo o e ma wa da epo epo ni ke ma da lori awon o ogogoro ni ke ma da lawon lori o sinap ni ke ma da lawon lori o ebi to ti so be mu wa sorupe kon se ko ti o bala kai mo ri yin ti gbogbo yin te da po te n pa eje le ogun lori ori yin ti ye ni la kai lori so ogun lori pe e da eje lohun lori to ba wa le aye so hun no ma n da eje le re lori ma to wa le aye njo so be so so be e ni la kai lori gbogbo yin te n bo ogun te n bo esu te n depo le lori te n da kilo pe lori njo so be fun yin pe ka wa da lohun lori nibo lo ogun ti ni pe ka depo lohun lori nibo le su ti ni ke tapo sohun ka buyo si ke fo gogoro si bo so be nibo lo ti so be e mu eri e wa eri gbogbo were te n se yen bo le ti ri sawon lo so be fun yin so so be to ba mu to ba araba to ba le ri e mu wa to ba ti le ri e mu jade ni ma to fun elesi eri bi ti sango ti ni ke ma tapo sohun lori eri ibi ti esu ti ni ke ma gbogbo awon tawon te ma pa nkan si yen te n deje si te n fepo si eri won leyo konkan araba to ba ti ri mu wa ni ma to fun elesi mi to ba ti mu wa rubbish pant human garbage ni e mi ni fun elesi to ba ko ti soro ma ni gbe mi so araba o la kai lori bi ma ma rubbish e niyan o tori pe mo ri pe o fe trend o fe ka won yan mu e okay o mo ti pe la kai e ni ja sawon were te n bo yen so pe ke ma bo awon lo mu proof bi ton ti so be wa ibi ti sogo ti so be to gun ti so be to ya ti so be tesu ti so be lo mu wa to ba mu wa ma fun elesi gba e so ti gbo ko lo ma se se orun mo ko ni pe mo wo pa were leyi eleyi wa ko ma ko ma ko ma ka ma jo soro ki gbogbo eyan ma gbo nkan to n lo so ni eleyi ti o la kai lori eleboy ni ma ma ba rojo wa so pe kemi lo be lowo ijoba ki ijoba proof ki lo gba permission lowo ijoba ki wo to sase mi o ni e o pe so ma gba permission se ma gba permission ka to se aburu abi wo no so pe eh esu yen abi o ma po so nu video to se ni emi to se leji o wa nu e to so pe esu yin te nbo yen o e ma ran ise to to pa wa no acknowledge pe mi no acknowledge e po e ma ran ise lati lo saburu ni e pa e ma pe confirm o se pe mi no acknowledge po sise to to tọtọ ni mi se poko ise bo to ma ise lara awon ti o du oto olohun se be to du oto olohun niyan ko se ise lara afa yen ko se sise lara afa yen tori ko du oto olohun abi so ise lara afa yen ko se lara awon ti o du oto olohun o ma se o ma mu won na o to olohun lo so be nu quran ni pe inna hu laysa lahu sultan alal ladina amanu wa la rabbi yatawakkalun wa la rabbi yatawakkalun olohun ni inna hu laysa lahu sultan olohun ni esu o atawon companion e o ko ni lagbara lori awon tani o awon nigbagbo ododo olohun lo so be nu qurani ko ni lagbara ati o esu atawon mose e ni lagbara lori onigbagbo ododo wa la rabbi yatawakkalun e ni lagbara lori awon nigbagbo ododo olohun wa ni inna masulitanu ẹrẹ n tẹsùn máa lágbára lé lórí o alálẹ́dí náà yàtọ̀ wà lánà o ọlọ́run ní èsùn máa lágbára lórí àwọn ẹni tó ń ṣe kíni o tọ́ yapa ọlọ́run tọ́ wá mẹ́sùn lọ́rẹ̀ wà lẹ́dí náà wù bí i mùsùlùkún àtàwọn táwọn náà ń ṣe bọ èsùn máa lágbára lórí wọn ṣó ti gbọ́ àwọn tẹsùn máa lágbára lórí ẹ̀ nìyẹn kò ń ṣe onígbàgbọ́ òdòdó èsùn onígbàgbọ́ lórí onígbàgbọ́ òdòdó ṣó ti gbọ́
So araba o ni la kai lori to ba fe ki fun elesi koko lo mu eri ibi ti songo tin ke ma tapo sohun lori togun tin ke ma tapo sohun lori tesun tin ke ma tapo sohun gbogbo awon wele te ma pa si won yen ibi jo ti so lopo tawon ba ti lo o ogogoro ni ke ma ja lawon lori o to ba je pe ni la kai so ye ke se be so ri pe egbun ta ni songo pe ngba ti songo wa le aye ta logun pe ngba togun wa le aye ta lo ya pe ngba to ya wa laye ta le su teyin so yen esu titi esu yoba yato si ta won yibo o yato si itolohun so but titi ta lohun lo pe nigba ti o wa le aye so lohun lo pe ni aboni ohun na gbori ara le o joko ko le lori o je po le lori o bore so lohun lo pa yin lase ke ma bo ohun ke ma ta po so lori so so be njo so be ori yin ti yi e were te bo won sawon no so mo ke ma te po lawon lori gba to wa le aye so so be so so be gba to wa le aye eyin ode ode lo bogun afofun gbe mu lo bo gbogbo osa eyin e ni la kai lori lo mu proof bi to ti so be wa to ba mu wa a wa tu wa fun ma tu wa fun elesi mi ko lo ma sa isanu wa mi o lesi kokan ti be fun eju ele lo so ti gbo araba to ba ti lo mu proof e wa ma wa fun elesi but un to le ri mo ni ko lo mu wa o un to le ri ni mo ni ko lo mu wa o o de le ri lai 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 un to possible ibi ti so go ti ni pe ko lo pe ke ma bo un to go ti ni ke ma bo un to ya ti ni ke ma bo un ti no no kuku gbogbo sa te nbo to ti ni ke atawo ba ti lo o e ma tapo sohun lori o lo mu eri ewa ibi ton ti so be ibi tawon yen ti so be pe ma tapo lawon lori ke ma tapo lawon lori kawon tawo ba ti lo o to ba ti mu wa ma wa fun elesi mi n to le ri ni mo ni ko lo mu wa igbodi igbodi di ni mo fun eso yen lo mu wa ko lo ma se se leyin yen to ba ti ni mu wa to ba ti soro ma ni gbe na so mama yepere ni o mama yepere yi yepere ti mo yi fun yen ti mo yi fun eyo kere mo yi ma fun mi sugbon o igbodi di ti mo fun eso yi lo mu eri ewa ko lo ma se se rorun wo bi ti mo ti esi o le ri mu wa lai lai laye laye ogun odun eni ko ma wa kakiri o le ri iwa araba e ogun odun eni ko ma wa o le ri ko lo ma se se ni rorun olo ma se siju anu ogun eyin ya wa baba wa e paraba pa manu araba e ti ko ni kokan kemi kokan lo gba permission lodo ijoba ti o baba ti approve pe ka jo sasira wa igba eni wo ma to tori pe o fe ko ah tori to ba se pose mi nsin to ba se lese mi ha awon ma po wola payan ko ni ja fun e fun to wi yen o wo o ni kokan araba sample mi ti e sample mi o so pe o sasi mi abi o ti sasi mi ri o ya sample mi o so pe to ba ti bu songo abi to ba bu no video ti mo play lo so yi o ni to ba ti bu ogun o ma ri ja awon iru mole gbogbo iru mole o ya pe won pe o ya sari su ti bu e o songo abi ogun sari su ti bu ogun o lo ran le ti o ba gbo lo play oro mi sibi to ba po ologun to n bo nle gbe oro mi lo fe gbe ogun bayi nibi te ti n bo ogun ko wa ma play safe your soul legbe pe ogun ya lai ti to ba po gboro tori pa mo po lori buruku ni ewo o le ja fura e ogun ori pa ta ba paruwo fun e ko ye ko mo pe sai ni si tun bu e olori buruku o ya ma gbo ogun ko wa gbe oro mi si leti bayi bi mo se n bu ko gbe video mi sibi egbe ibi egbe ogun yin te n bo ko gbe si leti bayi pe ogun olori bu ara olori buruku ara sai ni si tun bu e lati jojo e o fi kokan se fun o o iwo wo oju oti emi iwo loju ma ti o ya gbo n to wi play oro mi fun ogun to n bo lo play fun ogun were to n bo yen gbe oro se fi oso lo se gbe bayi pe ogun olori buruku ara a po gun lele a gbe si leti bayi pe ogun olori buruku so mo sai si tun lo bu e so wa na n gbo ko ma wa play oro mi fun ogun lo play fun ibi to ri e wa daru de ibi ti ori e araba ibi ti ori e wa daru de warapata wa wa ni ogun o ki n gboro be yen da so pe were niyan ki wa wa lo se nbe o fila ku mo wale mo ta bu duno mi ndu ni laya fala ta kilu si o gbogbo yin e won te sin le yin olohun e ni ra kai lori ori ti daru o wa n lo se gbe ru rubbish yen iwo na wa n lo
o wa lo sibe wa lo tapo sibe ogo onile oko mi afofugbe mi o pogun loko are wa wa lo ma tapo si yen lori un ti o gboro wa lo ma fun ni obi un ti o gboro wa ma fun ni ogogoro un ti o gboro wa ma fori bale fun yen un ti o gboro lo play oro sai si tu si ogun leti gbe phone e lo be ko no si ka won mo e ma wo ko dadi kile nse kile nse ko no oro safe your soul bayi ko wa gbe si bi ibi o sai ko ni oya ogun ma gbo ti sai di si tu wi ma gbo ma gbo ma gbo ma gbo lo gbe se gbe bayi lo gbe oro safe your soul fe gbe ogun ko ma play e fogun bayi ko ogun ma gbo awon mo ya wo ko dadi kile nse kile nse e mo play oro mo play safe your soul fogun ni wa ni dadi kilo seyin kilo seyin kilo seyin awon mo ya awon mo e ara baba wa pati yawo e won eh nkan ti fe si baba yin ni baba yin o gbadun mo ori e o pe mo ori e ti yi ori e ti sogun ma soro ni sogun gboro ni se ba kon fi to e je ni o wa n gbe oro se fi oso se gbe oro saidi si to wa n gbe se gbe ogun bayi ori ba ori okunrin ele ti yi o gbogbo ara dugbo ma se ori e ti yi ni o ya lo gbe se gbe ka ti e ko se video ko wa lo play oro mi fo gun ko gbe lo se gbe bayi pe ogbo onile ko gun ko gun abi so kini we esu la lo ogiri oko onile ko gun ko gun ona run wa gbo ti side shit lo play oro mi fun play oro mi fun lo play e mo run e so gun mo run e se su mo run e se songo lo play oro mi fun won pe mo ti bu won ko ni da fun gbogbo won won ni kure ode ni araba o ni la kai lori sure ko le ko bi to ba tu se mi to ba ti face lori nti mo so yi mi ni dai lo ma ma bu eni ti ba ti tebi oro e bayi ma ko bu eni ma ni were to pe lara ba gan to lohun logun oni ro ni oni jakajaga eyin eyan ma lo ba ko ni koko o ko logun bimu ogun jeje ti gan ko ni iro lo pa ogun jeje ti ko ni anything ko ni kafi no oni ro ni e ma patronize ye ko ni koko ohun ta ye o da lo wa fe tun aye yin se ko ye ke eyan na la ko ke la ti ke de la oju yin ke open eye yin en ta ye o da lo wa fe tun aye ti yin se en ti gbe si aye o sun o to yin wa to fe je araba to wa to fe je lo wa fe ba yin tun aye yin se ko le tun aye yin se aye ti e ti baje elebi to wa to fe je to onti fun to fe je kakiri to wa wo pa saidi situ ale to ra buru fura wa iwa ma soro emi na ma soro a je ma fi trend ni awon eyan fi mo wa ni pa olori buruku lele yo ele fe ga ka awon eyan mo ohun lo se soro o ko se nitori pe ohun fe da su pe e to ba ti soro pe yin soro yen n to ta lati se ka awon eyan le mo ohun ah o fe fi mi trend olori buruku ni e araba olori ibu ni e mi ni fun elesi but to ba ti le fun mi lesi lori awon so gu eyin pe so so be fun yin ke ma tapo sawun lori ko de fun mi leri pe so golo so be abo ogun lo so be ma wa fun ere si gbe so ti gbo ko lo ma se se rorun subhanaka la omo abiamdik wa do shadu la ilaha illa anta wa nastaghfiruka wa atubu ilay assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.